àdúrà ló pé ọmọ Habib Kádíjà tí járí kẹ́ mo bá ọ dúpẹ́ fọlọ́hún ọlọ́run ọba tó tún dá ọ sáyé. ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ tí ó kú sí mọ́ ọ̀pọ̀ tí kú ọ̀pọ̀ ti lọ ọlọ́run ọba ló tún ṣe tó tún fi rọ́dún ṣe bó náà ní Bùkọ́lá ṣe gbé mi débi. ó lẹ́wà bá ń kí ó lẹ́wà bá ń pọ́ ló lẹ́wà bá mi iyẹ sí. ó lárí kẹtẹ kúrì yẹn ó lọ́rẹ̀ tèun ni adùnbárin ìmáàmọ̀ṣì adùnbárin ìmáàmọ̀yà. ó ní tí bá ti rí àríkà yìí ò ti ń jẹ́ Kádíjà olóhùn ti rówó ó nítorí òun gan fúnra rẹ̀ kìkì owó ni. ó ní Kádíjà ó sọdún eléyìí ó ṣe tẹ̀mí sí lágbọ́rọ̀ lọ́hùn ọba kò sígbà tí wà ló láyé onímọ̀ sàárè ọmọ ilé ọmọ wo lódò ọba ọmọ àtẹni gbọ́lọ́ ọmọ àtẹni tó pin. ìwọ tó dídẹ rẹ pé tẹnu ẹ kápò rogodo odídẹ rẹ ọjà mọ bí wọ́n gbé gbà lọ ọmọ olúgbàgbé máa gbọ́rọ̀ ẹnu mi ọmọ bàyàmù àgbo olóla àti sákẹ́kẹ́ àgbo olóla àti kàbàjá alágbo olóla àti mú nǹkan abẹ́jẹ níyẹn olóla àti sẹnu abẹ́jẹjẹ ẹjẹ olóla àti wẹ̀wẹ̀jẹ èròjẹ ní àgbẹ̀ ibẹ̀ bá dodo bàkẹ́ dúró lé bàbá tẹ̀yìn ojú ọ̀rọ̀ ní jẹ́ kẹsàn ọba tómi ìrọ̀kẹ́rẹ́ wọn ní jẹ́ kómi ọba àtòrò bómi ọba bá ti tòrò mìnìmìnì ilé bàbá tẹ̀yìn kí la rí mú bọ̀bà kí la rí mú bọ̀ sùn kí la rí mú bọ̀ jagbe tí ọ̀pá òòsà méjèèjì èwo balẹ̀ bá ti lẹ́ ogun náà mi tọrọ nílé bàbá tó fi ọlọ́mọ gangan èmi àpé ìwọ ọmọ dákódákó ọmọ dábòdábò ọmọ dádọ̀dádọ̀ ọmọ aládọ̀ọ̀dọ̀ bìrìbì ó sọdún eléyìí lágbọ̀rọ̀ lọ́hùn ọba ó tún ṣe tẹ̀mí sí àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún àsoròmọ́rò làwọn àsoròmọ́rò ọdún wa nílé o kí ká má bá pè ègún lórí àwọn ó pè lọ́dún ó lé lọ́dún lágbọ̀rọ̀ lọ́hùn ọba. Happy birthday to you o Àríkẹ́ o ó tún bá wọn ṣàmọ́dún.